èèyàn mi nílé lóko lájò mo ní kí n fi tọ́ yín létí gbogbo bí ìrìn àjò mi ṣe ń lọ òun rèé ẹ wá wòran ẹ wo kíní oníwóró yìí àti ní ìmọ̀ bóyá ayọ̀ lọ fi sórí ẹ̀ ewé rẹ̀ bí ìgbà tí fúláwà máa wò ẹ rí kíní alákànrẹ́ o búrẹ́dì rẹ̀ bí ìwóró àgbálùmọ̀ ohun rẹ̀ wọ́n ti ẹ̀tù tọ́ná sí bóyá tó bá paná nínú plane èèyàn máa rí hàn omi rẹ̀ nínú gorodóòmù kékeré ẹ wá wo nǹkan gbé wá ẹ̀dẹ̀ wá bí instrumenti tó ní kí n fi jẹun bá kíní ṣé mo fẹ́ pẹran léyà ni àbí orin kan mo ní fi tó yín létí ní ògbówó wọ́n bá ṣe jẹ́ máa tún kàn sí yín o àwọn bàbá rẹ̀ o ẹ̀rìn ọ̀ ẹ wo yan ìyà òun tí ẹ ti yọ fọ́ọ̀kì ti kíní alákan òun ti ń bà fà láàrin dààmú. Happy wedding anniversary. To you, happy wedding anniversary. See, I'm so fine. I'm so fine. Ade. I'm cool, told you. When you keep me, Mukira. I want to move someone down. I want to move someone down. What are you saying? She me fine. I want to move someone down. I in love for life. I was fine before you married me. Babe, you were not fine. I'm going to sit down somewhere. So?